Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our channel. látòrí rẹ́kọ̀díṣọ̀ tó ń gbé lórí gratitude ìfọ̀rọ̀ tó sàgbára lọ́tún. ẹjọ́ kan rí gbẹ́sẹ̀. ó ní ẹ̀rọ iṣẹ́ ìdíwọ́lá. ọlọ́run ni wọ́n sí wa. ó má lè dúdú tàkẹ́ ìwà lọ. àsìkò ní ìgbèríko ló ń gbé ìgbà sóde. ní ìgbèríko ló ń gbé ìgbà sóde. orúkọ wọn lé àsìwò ni ó. èmi lọ́wọ́ rẹ̀ sẹ́kẹ̀ẹ́sẹ̀ rẹ̀ àjọ pẹ́ mi. bàbá àlè àtọ̀sán. òjòkú náà rò bàzọ́. ọdún náà aṣọ òjòkú náà rìn àlàáfíà. wọ́n ti pariwo bá fẹ́ wá bí ti pẹ́. èyí ò kí ń ṣàkókò lábàdà táǹkà máa wá bí. àwọn inú bí àwọn yìí lábàákà ó ti yàtọ̀ sí pápán o. inú òòlù yìí tá a ti kọrin nígbà yẹn inú bí àwọn yìí lábàákà ó ti yàtọ̀ sí pápán bá so. Pàṣẹ ọ̀gá ọba Alábí èèyàn ọba ọpẹ́ mi èèyàn ọba Alábí èèyàn àgàtàkùnrin ẹ̀yin tó jókòó ẹ máa gbọ́ àdúró tí èèyàn bá so gbà á sí ìṣẹ́jú jíjìlá. ọmọ ya àná mi pàṣẹ arábàndí ẹlẹ́kẹ̀ẹ́jì tẹ̀lé o ọ̀gá ńlá náà bá ọ̀rọ̀ àsìkò yọkùn bọ́ọ̀ gbà kò káyé ẹ gbà kò káyé bàṣẹ bọ́ọ̀ gbà. Kòkáyé ìjọba abẹ́ ògbà kòkáyé ẹlẹ́sàn lódì tàmí pé Buhari ni o gbogbo lódì tàmí pé bá sọ̀rọ̀ kára ẹlẹ́sàn lódì tàmí pé Buhari gbogbo lódì tàmí pé bá sọ̀rọ̀ kára ògbà kòkáyé. Ọgbà ṣé Pàṣẹ ọjọ́ ìbá Alábí ọjọ́ ìná ń yò Pàṣẹ àríyá Pàṣẹ Chicago lórí òkè Mùṣí. sẹ́mi ọgbẹ́ ládùúgbò. ìyá ní ọjọ́ èmi ọ̀pẹ ní bọ́ọ̀lù. ṣùgbọ́n ló ti pọ̀ pọ̀pọ̀ ẹjọ́ bára ẹgbẹ́ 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 lórí à. ó tọ́lẹ̀ bẹ́ẹ̀ àjọpọ̀ ti pọ̀ pọ̀pọ̀. ó ti pọ̀ pọ̀pọ̀ ẹjọ́ bára ẹgbẹ́ ẹgbẹ́. bẹ́ẹ̀ àjọyọ̀ tí wọ́n gbọ́kọ̀.
ó ti gbọ́ ẹgbẹ̀gbẹ̀ ẹgbẹ́ wa ẹgbẹ̀gbẹ̀ sọ́dọ̀ náà ẹgbẹ̀gbẹ̀ àjẹwò ìwà ọ̀gbọ̀gbọ̀ ẹ̀yin ìjọba ṣe ó ẹgbẹ̀ká ẹ̀rọ nínú ẹ̀yìn. Ẹ̀ẹ́dẹ́gà tètè ṣàǹtọ̀ òjò. Látòrí rẹ́kọ̀díṣọ̀ tó ń Òjò lórí gratitude. ìfọ̀rọ̀ tó sọ́gbàrà dọ̀tún. Ẹ̀jẹ̀ kan rí gbẹ́sẹ̀. Òun ní ẹ̀rọ ìṣọ́ ìdíwọ́lá. Ọlọ́dà ni wọ́n sí wá. Ó bá lè dúdú tàkẹ́ ìwà lọ. Àsìkò máa ní ìgbè ìbúlẹ̀ òkè ìbà sóòjọ́. Báni bí ìbúlẹ̀ òkè ìbà sóòjọ́. Orúkọ wọn lọ àsìwú ni ó. Ìjọba kúlẹ̀ ìrìnlẹ̀ ó. Nígbà sí ìyá. Jọ́sísà mọ́ni ìdìbò àwọn bàbá. Ọlọ́pẹ́ ọ̀hún gba ìtọ́. Aládàáni níní ọ̀làlùwà. Ó pè àwọn ọlọ́run sẹ́ẹ̀bọ̀n ìpàṣẹ. Ó jẹ́ àwọn ọlọ́run dáńdí àníyà. Ó kọjú àwọn sẹ́ẹ̀bọ̀n ìpàṣẹ. Ẹjọ́ ìwọ̀n bàbá ṣeyún. Àti ẹnu December òkúnrin. Àárín méjì December lọ́wọ́ yín. Ọjọ́ kẹrìnlá. Stroke ọjọ́ kẹẹ̀ẹ́dógún. 14th of December. Stroke 15. Lọ́tẹ̀ tí wọ́n. Àti wà ní 15 báyìí. Àárín méjì December ló bá so ó. Ọ̀sẹ̀ méjì ló kù òkú lè máa tún máa kù 2019 kò fi lọ. Ọ̀sẹ̀ méjì ló kù ní 2019 gbogbo mi dágbére pé báyìí fún gbogbo wájú wá. Àwọn àwọn ní 2020 nípa àti àgẹ́bàjẹ́. Ẹ̀jẹ̀ jẹ́jẹ́ lọ́wọ́ bá dà jí mọ́ o. Kàlórí 2020 ní ọ̀rọ̀ o. Kàlórí jẹ́jẹ́ làbá ẹ̀ka pàṣẹ. Kàlórí 2020 ní ọ̀rọ̀ o. Ẹ̀wọ̀n ẹ̀ wà ní ọ̀bẹ̀rẹ̀ ọ̀tọ̀tọ̀ gbogbo wa. Èèyàn tí o ti fẹ́yàwó o. Tó ní bẹ́ẹ̀ lọ́rọ̀ ọ̀hún dáadáa. Bóyá 2020 lákọ̀ mọ́ ẹ pé wà á fẹ́yàwó o. Èèyàn tí o ti láyà kó má banú jẹ́. Bóyá 2020 lákọ̀ mọ́ ẹ pé wà á lọ́wọ́ ọkọ. Èèyàn tí o ti rá ọmọ tó kó má ṣe kirikiri. Bóyá 2020 ni wọ́n ń gbé mọ́tò lọ o. Ó ti kọ́lé sẹ́bọ̀ ìlú wọn nínú sẹ́gbẹ́ tó kọ́lé má ṣe bẹ̀rùn. Bóyá 2020 lákọ̀ mọ́ ẹ pàṣẹ máa tó wà á kọ́ tí ẹ o ṣe sí o. Iṣẹ́ ló ń wá, o ti wáṣẹ́wáṣẹ́. Bàtà ẹ ti jẹ́ sórí títí bá a sí. Ó wá ti fẹ́ kíkọ́. Ó fẹ́ lọ bí nǹkan tí ó dá fún society. Jọ má ṣe bẹ́ẹ̀ jíjí wá. Ọ̀sẹ̀ méjì ló kú òkúlé bá a tó wá. Alábùkí 2019 kó fi lọ òkúlé bá a tó.
bóyá 2020 ní iṣẹ́ tá a kọ fún ẹ pé wàá ṣe kúlẹ̀ tí wàá fi ń jèrè o. Pàdé ṣe sòrò o. Ọ̀rẹ́ ṣe sòrò ọ̀kùnrin. Kirikiri ra kírakíra ra ilé ọ̀rẹ́ ìbáṣe. Tó bá jí nílà ọba ẹ̀ náà fà sọ. Ọmọ ẹ̀ àwọn náà mi là kàtà sọ fún wọn. Olóòdì kan tó ti gbọ́ bá fò ó ti pẹ́. Olóòdì kan tó ti gbọ́ bá fò ó ti pẹ́. Ilé ẹ̀ńdọ́jà pọ̀ ọmọ rẹ̀ máa ń jẹ́ o. lójoojúmọ́ ẹjẹ́ ń jẹ ṣàwọ́mà o ìgbà tó lọ tó bọ̀ ẹjọ́ bí ní pàdé mi. Ẹ má kí lórí. oríjẹ fúnjẹ ṣáà ní iye lọ́wọ́. ọ̀sẹ̀ ṣàwọ́mà bàbà níbi nínú mi ni òbídá olóògbé mi làárọ̀. Iṣẹ́ tún ṣẹlẹ̀ máa so. Pèkídá iṣẹ́ tún ṣẹlẹ̀ máa so. ẹgbẹ́ sọ́wọ́. Síbí eréjèrè lọ máa so. Ibà ṣe eré ìlà bàtà. Ìmọ̀ ẹ̀dẹ́ tó lójú máa so. Pèkídá mọ̀ sùúrù ṣe gbọ́ iṣẹ́ tún ṣẹlẹ̀ máa so. Eréjèrè lọ máa so. Àwọn ará náà mi àlàfin. Ọ̀rọ̀ bàṣẹ náà ń wé ọ̀rọ̀ tí wọ́n rábì wọ́n sọ. Ọ̀rọ̀ bàṣẹ náà ń wé ọ̀rọ̀ tí wọ́n rábì wọ́n sọ. Ọ̀rọ̀ bàṣẹ náà ń wé ọ̀rọ̀ tí wọ́n rábì wọ́n sọ. Láìjọ́ tí ẹ ṣe sùúrù. Ilé ayé yìí ò lè máa so. Sùúrù ló bá làgàtà. ẹ ṣe pẹ̀lẹ́. Ilé ayé yìí ò lè máa so. Sùúrù ló bá bá wa so. Ilé ayé yìí ò lè máa so. Sùúrù ló bá bá wa so. bàbá wa sí ẹ ṣe pẹ̀lẹ́. Ẹni tó ti mú ló lè rí. Àwọn èèyàn náà ti gángà lórí ẹnìkan ní o. Wọ́n ti fún yẹn lórí ọmọ sí. Òun tó dẹ̀ sọ pé ṣe kì í ṣe tiẹ̀. Àdúró mọ́ ni. Àwọn èèyàn náà ti gángà ní jíbá o. Wọ́n ti kúrò mẹ́rin kan, wọ́n ti mú ní ẹlẹ́lẹ́lẹ́ o. Ọlọ́run wá fẹ́ máa ṣe police station tó mú lọ, police station tó mú sí. DPO tó bẹ́ẹ̀ ní bẹ́ẹ̀ òun jẹ́ tó gbọ́ ló ń gbọ́. Ọ̀gá ọlọ́pàá olórí wọn ní station yẹn kúlẹ̀ bá a súnra olè yẹn lọ. Nígbà tó mú un débẹ̀. Wọ́n ní ẹ̀tọ́ kí ló ṣe. Wọ́n sọ tó ṣe fọ́gà ọlọ́pàá. Olóhùn ti bá ẹ fóun láyé ìjùmọ̀ o. Wọ́n ná wọn kò ṣe conversation kò ṣe interview fẹ́ni tẹ̀ mú a Àjíbọ́lá tẹ̀ gbàjẹ́ o. Everybody tó bẹ níbẹ̀ gbogbo wọn bá jáde
Báṣe wọ́n fọ́ ká ló máa sílẹ̀ o. Àbẹ̀yàn tó mú ló lè bá a so. Omi ń bọ́ jẹun fún mi. Ètò sọ pé ó ṣe yan ṣé lóòótọ́ ní Báṣe. Ọlọ́run fi ká bàbá o. Olóhùn lálùkúrá ni òpè ìrọ̀nà pamọ́ o. Ẹlọ́dọ̀dọ̀ ọlọ́run ẹ̀ẹ́dẹ̀jì jẹ́ fún mi. Òótọ́ sọ pé ó ṣe Alábí Pasuma ṣe lóòótọ́ ní ìdíwá. Ó tún lọ́wọ́ bá náà bí kúrò o. Pẹ̀lú mọ̀ ká mọ́ búra ẹ̀wọ̀n gbà so. Ó ní mo ti à. Ẹlẹ́gẹ́dẹ́ rẹ̀ lẹ́yìn èyí ó sábà ìwọ̀n ní bí ẹ mọ́ o. Ó tẹ̀sán ọgbọ́n ṣe jẹ́ fún mi Báṣe. Èmi lọ ká wọn bí. Èmi mo lè tì ọ́ mọ́lé. Èmi mo lè tú ẹlẹ̀. Jẹ́ fún mi Báṣe. Ó tẹ̀sán pé ó ṣe lóòótọ́ ni àbírọ́ ni múlẹ̀ Pasuma Alábí jẹ́wọ́. Ó lọ́gá ọlọ́pàá owó ojú mi Báṣe. Báṣe kò sí gbọ́ngàn lẹ́yìn sáàtì ìjìbọ̀ o. Òun ló jọ àti sùn yín. Àtọ́jú àti sùn òun tuntun. Ó tọrọ òun sọ yẹn. Kí ló dúró? Ọ̀gá ọlọ́pàá tó jọ́ bí ìpínlẹ̀ tó jẹ́ púpọ̀ náà ń gbọ́ dáadáa jí wá. Ó nígbà tó ti lé kúra ní ìgò tó ti lé káàmà. Ó nígbà tó ti lé mọ́ká mọ́ píráìmù ọlọ́mọ sáà tó tún wá sọ pé olójú àti sùn Kúnlé Pasuma Alábí wọn ni ó máa lọ. Ìyẹn ni pé àwọn tó tóbi wọn ní nǹkan kan Báṣe tó kọjá kúra ní Kúnlé Pasuma lẹ́nu. Ogun alágbàgbọ́. Àwọn tó tóbi wọn ní nǹkan kan tó kọjá nọ́ọ̀bì Kúnlé Pasuma. Àwọn tó tóbi wọn ní nǹkan kan ọgbà kankan bọ̀ tó kọjá kúra ní Kúnlé lẹ́nu. Àìmọye aláàjì nínú àìmọye alájà nínú yóò. Àmọ́ ẹ̀yin tẹ́lẹ̀ fún bọ́ọ̀dì làbà ẹ̀ka kò lè ṣiṣẹ́. Ẹ̀yin tẹ́lẹ̀ gbàdí làbà ẹ̀ka yóò tún bá tẹ̀lé. Ẹ̀yin tẹ́lẹ̀ gbẹ́kúdé sẹ́wọ̀n èyí ẹ̀ máa kú lọ́jọ́ kan Báṣe ara ọkùnrin. Ẹ̀yà gbàkúrà nígbà o. Ẹ̀yin tẹ́lẹ̀ gbẹ́kúdé sáwọ́ ẹ máa kú lọ́jọ́ kan lábàárà yìí bọ́lá ẹ̀yà gbàkúrà nígbà o. Ó tó di pépé. Ẹ̀yin tẹ́lẹ̀ gbàdí ẹ̀yin tẹ́ iṣẹ́ òǹdè mọ́ wò ó. Ọjọ́ àti ìsùn yẹn rò ó. Tẹ́ ẹ bá kú wọ́n máa tú òǹdè ìkúnlẹ̀ gbé lápá yín. Ìjọ ẹ bá kú wọ́n máa tún bá ń tẹ Kúnlé Pasuma Alábí kan tó sí. Mo lè sọ fáwọn ẹbí mi, mo lè sọ fáwọn ọmọ mi tí bá darúgbó pé tó bá fẹ́ sí mi làbá ẹ̀ka jíjí wá pé kàn pé kúra ní òsèpẹ́ mi nínú gbèsè. Tí n bá dàgbà àti tí n bá darúgbó tó bá tàsìkò àti lọ Báṣe mo lè sọ fáwọn ọmọ mi pé tó bá sí mi pé kò kí kúra ní iṣẹ́ pẹ̀lú Kúnlé Pasuma Alábí nínú gbèsè. Tó bá tó 5-10 years pé kán tún lọ rú tẹ́mi bá tiẹ̀ ti dé gungun títí di skeleton wọ́n sì máa ń bá kúra ní Alábí lẹ́gbẹ́ mi. Ẹ sì máa bá kúrò ní
kò ní já kò ní pé bẹ́ẹ̀ ṣe fi sí lọ́dún mẹ́wàá tó kọjá yẹn lẹ́sẹ̀ máa bá Kúnlé Pasuma gbogbo àwọn ọ̀rọ̀ ọ̀nù ẹ̀ kò ní parẹ́ ó sì máa wá bẹ́ẹ̀ títí láíláí ìyẹn làwọn ń lo sẹ́bọ̀ ìjà àwọn tó kó wa lọ láṣọ wà lókè tètè ìyẹn mo ṣe wà lókè gbogbo wọn ẹ mọ̀ pé kíní kan bẹ́ẹ̀ láàrin àwọn àtọ́lọ́wọ́n bá Paso àjọ pín ní 50-50 Paso ìkọ̀kọ̀ ń bẹ́ẹ̀ láàrin àwọn àtọ́lọ́wọ́n bá tó dá wà Paso kò sẹ́ni tó mú 60 ọlọ́run kan mú 60 àwa kan lórí 60 50-50 làbágàbà àti lájọṣe ìyẹn ládùúrà gbígbà àti gbígbà àdúrà àwa la máa gbàdúrà bá wa sí àti gbàdúrà Kúnlé Pasuma aláàgbẹ̀bẹ̀ lọ́wọ́lọ́wọ́ ìyẹn ní 50-50 bá a sí o àti gbàdúrà àti gbígbà àdúrà ọlọ́run ò kí ń gbàdúrà fẹ́yàn kankan ọlọ́run ò kí ń gbàdúrà fẹ́yàn kankan Paso ó lè pa wọ́n fà àkànbẹ gbàdúrà ó lè pọ́ lọ́run wé sẹ́bọ̀ ẹ̀kọ́ kó máa bẹ ṣàdúrà lóru àfi ní ọ̀sán àfi ní òru àti dájí kò jọ àmọ́ ìwọ gbà ẹ tó máa bẹ gbàdúrà rẹ Paso òun nìyẹn òun ní 50-50 ìtajọ ṣíàbà Pasuma aláàbí awátọ́lọ́ ẹ gbọ́. ẹ bá wo ojú tó pọ̀ ràn sìgá oṣù mọ̀ pé máa jó àwọn mo ní advice bá ń tèmi ni pé kọ́pọ̀ lọ́n gbọ́ ọgbà àgùrà ní gbọ́. mo ní advice bá ń tèmi jí bẹ́ẹ̀ gbẹ́dọ̀ lè gbàkúrà ní ìpẹ́ ọkàn gbà kábàtọ̀ o. mo mọ̀ pé bí iṣẹ́ ń sọ̀rọ̀ ẹ̀ ó ti rí àwọn kan tó ti tẹ̀lé mi tí n bá tẹ̀lé jẹrí ọkàn bíi mẹ́wàá làbáìkà nínú gbogbo àwọn tá n fẹ́ ń bí ládàá ń bẹ̀ lọ́rùn fún mi. tí n bá tẹ̀lé jẹrí ọkàn bíi mẹ́wàá nínú gbogbo orí tó ń bẹ níbí tí mo lè sọ wọ́n dé mùsùlùmí tó tó ń pàtó ló ń gbọ́ ládàá ẹ̀ ń bẹ́ẹ̀ lọ́dọ̀ sátì òun mi. ọmọ ẹ̀ wá náà mi là kàtà yín lọ. fújì tí wọ́n yàtọ̀ sí tiwọn. fújì tí wọ́n yàtọ̀ Kúnlé Pasuma aláàbẹ̀ sí tiwọn. ẹ wá wo fújì Paso. èdè kò sùúrù alábà ògbó èsúlẹ̀ ó bá iná. olórin yóò láǹdó kan àwọn tó Paso kò ní. ìdá òfin ní Paso. olórí ló ládùúgbò òyìnbó yọ. orí burúkú kò ṣe tèmi. báwo kú ti Paso. olórin yóò láǹdó kan àwọn tó Paso kò ní. òfin ní Paso. ọ̀gá ọba Paso. olórí ló ládùúgbò àwọn tó ní kò ní. ẹ̀yin tó tó kú Kúnlé Paso ẹ̀yin tó tó kú Kúnlé Paso ìfọwọ́sọ tó ń jẹ́. òfin ní Paso. ọ̀gá ọba làwọn olórí ló ládùúgbò gbogbo alọ́dún tuntun 2020 ẹjọ́ kájọ nígbàgbọ́ pé 2020 ti wá ní ọdún tí a sanwó làbàgàbà àti gbogbo wa ní ká máa ṣe jẹ̀mí wa lọ́jú wá ká máa ṣe jágbára wa lọ aláàbí ó bá wọn iṣẹ́ kékeré owó ńlá ọ̀la àbáká aláàbí látọ́rọ́ wọ́n á fa náà ò mọ̀ ká ẹ̀rọ àlíyá àgbẹ̀ká ńláńlá mọ́ bò ìṣẹ̀lẹ̀ ẹ̀jọ̀. wàhálà náà wọ́n bá wọ́n á fa náà mọ̀
kàná ní ọ̀dọ́sọ. Gbogbo ẹni máa ń fẹ́rù ẹ̀ kò náwó. Kò sẹ́ni tí ó hùn tó jẹ́ ìrìnsẹ̀ ẹ̀rọ pàṣẹ. Àràbọ̀nà ìmọ̀ bàdàn àríyá. Kàná ní ọ̀dọ́sọ. Gbogbo ẹni máa ń fẹ́rù ẹ̀ kò náwó. Kò sẹ́ni tí ó hùn tó jẹ́ ìrìnsẹ̀ ẹ̀rọ. Àràbọ̀nà ìmọ̀ bàdàn àríyá. Wàhálà fana ọmọ kàná ní ọ̀dọ́sọ. Àbótí lójú ọ̀pá òótọ́. Àràbọ̀nà ọmọ kàná àríyá o. Kò sẹ́ni tí ó hùn tó jẹ́ ìrìnsẹ̀ ẹ̀rọ. Àràbọ̀nà ìmọ̀ bàdàn àríyá. Wàhálà fana ọmọ kàná ní ọ̀dọ́sọ. Ìròyìn àpapọ̀ tí wọ́n á torí tiwa lọ́dúnkún ṣe wá. Àwọn ẹlòmíì ti jó ní ọ̀sán wọ́n tún wò pé òun láti jó dalẹ̀. Àwọn ẹlòmíì ti jó ní ọ̀sán jíbẹ̀ o wọ́n tún jó dalẹ̀ o èrò ẹ̀fà so. Kò ṣe é fi sáwà kù oníjọba so. Irọ́ ni ẹni ẹlẹ́wọ́ tó bá ṣe é làwọn bá dá bá a sí. Wọ́n bá sọ pé Paso ń bọ̀ lọ́jọ́ méjì ó nílé lọ máa kú òní. Àfi tí o bá sí kúra níwọ̀n o. Àfi tí o bá sáwọn fáwọn o. Àwọn àníwú làwọn olùbá ṣe ojú mọ́. Àfi tí o bá sí ìyá fáwọn o. Àfi tó bá ti gbé kàbá kúrò nínú mọ́kà. Aláàbí yíyí wá. Tí kàbá bá ṣì ń bẹ̀ mẹ́ka ẹ máa jọjọ Pasuma òkúrò máa so. Tọ́lọ́run bá ṣì ń bẹ̀ lókè títí jọ́lọ́ ẹ máa jọjọ Pasuma aláàbí títí láéláé. Torí pé àwọn tẹ̀mí wo sábà ìnà sọ pé orí tí bá ń kọ́ lórí ẹni sọ. Ọkọ̀ máa ń jó lórí lọ. Ọ̀sẹ̀rẹ̀ òògùn. Orí tí náà kọ́ bèrè rẹ̀ dá. Ọlọ́ta wà ní wọ́n máa ń jó lórí lọ. Ọ̀sẹ̀rẹ̀ òògùn. Olórí tí wọ́n kọ́ bèrè rẹ̀ dá. Oríta péjà wọ́n máa ń jó lórí lọ. Ọ̀sẹ̀rẹ̀ òògùn. Olórí tí wọ́n kọ́ bèrè rẹ̀ dá. Ọ̀sẹ̀rẹ̀ mi sọ̀rọ̀ ẹ̀. Wọ́n máa ń jó lórí lọ. Ọ̀sẹ̀rẹ̀ mi sọ̀rọ̀ ẹ̀ pé. Orí tí wọ́n kọ́ bèrè rẹ̀ Lórí dá. ara mi bá a sùn àìní tí a ò. Orí tó bá ń jó lórí lọ. Bá a sọ̀rọ̀ ìbẹ̀rẹ̀ àkàtà. Tí wọ́n kọ́ bèrè rẹ̀ dá. Èsì àwọn kan máa ń jó lórí lọ. Orí tí wọ́n kọ́ bèrè rẹ̀ dá. Ọkọ̀ wa ń tó bẹ̀rẹ̀ rẹ̀. Alábùkún ọlọ́gbọ́n ọlọ́gbọ̀dọ̀. Ṣẹ́gbẹ́ ló ṣe dáadáa. Ó kọ́ wákàtí tó sókè. Ó pọ̀. Ó pọ̀. Ó pọ̀ yẹ. Yẹ́yẹ́. Alábùkún ọlọ́gbọ́n ọlọ́gbọ̀dọ̀. Ìbàdàn ló ṣe dáadáa. Ó tọ́jú ara mi rà. Àwọn olórí rẹ̀ dà. Ẹ̀ka mi mọ́. Àwọn alábọ̀ ṣe ẹ̀rọ. Ọ̀rá ìrọ̀pọ̀ ẹ̀. Olórí rẹ̀ dàbí tí ẹ̀ dà. Àwọn alábọ̀ ṣe ẹ̀rọ. Ọ̀rá ìrọ̀pọ̀ ẹ̀. I am black. I am proud to be a black man. Somebody I am proud. And the people I am black. I am proud to be a proud. I am proud. That's you to come from Kwara. I am proud to be a warrior. I am proud to come from Kwara. I am proud. They will jump my people Kwara. I am proud. Àbáyìbù ó wà bẹ́ẹ̀. Ògbé èsì lè kọ́ ló ń
Sọ́mọ́dì sùúrù alábà ó pé òkèlè gẹ́gẹ́. òkèlè sábà ìlú tuntun pé ọlọ́gbọ́n ní akẹ́bàjẹ́ bá so. gbogbo sẹ́ńpò tó sókè. ó yà sọ́mọ́lẹ̀ ìkọ́lẹ̀. ẹ̀gbọ́n sálábà ni wọ́n. ó máa bọ́ lọ níbẹ̀ tó wáyà. sálábà àtàkọ́ làwọn òkèlè oṣù òjò kúndù. gbogbo sẹ́ńpò tó sókè. ó yà sọ́mọ́lẹ̀ ìkọ́lẹ̀. sálábà Bàbá mi ẹ̀ tó wá o. lásìkò sálábà àtàkọ́ lọ́hùn ní òkà. Ẹ má fẹ́ kò sọ̀rọ̀ òun ẹjọ́. ẹ má lọ ṣe ṣe ọdẹ. Sọ́mọ́dì sùúrù alábà ó tán. Ẹ má fẹ́ kò sọ̀rọ̀ òun ẹjọ́. Ẹ̀rọ ló ló kún ẹsẹ̀ ọmọ ẹ má bá fẹ́ kò sọ̀rọ̀ òun ẹjọ́. Ibà sórí ẹ̀rọ àkàtà. Ọlọ́wọ́ káyà dọ̀gba akọ̀lé. Akọ̀lé. Akọ̀lé jẹ́ ní. ó bọ̀ yẹ. Ọlọ́wọ́ káyà dọ̀gba akọ̀lé. Jọ̀ọ́ ni màá so. Ṣé gbogbo ẹni lọ́sọ̀ ìrìnlẹ̀ lóde? Gbogbo ọmọ rẹ̀ lè rí lọ. Ẹ jẹ́ káwọn tèmi kọrin. Etí ilẹ̀ ṣáàbì kan. Ó yẹ máa kọ́ ojú ilẹ̀ ṣáàbì rí. Ìtàkùn. Erin àpò. Wò gbọ́ yín dáadáa. Láúdà. Mọ́. Ẹ̀yin òkè. Bóyá ẹ ló ń dá mọ́ ńlá. Bóyá ẹ̀dẹ̀ ló mú ọ̀ṣọ́ tẹ̀. Ilé tí ò ní lẹ́kùn. Ó lè wúrẹ́ wà lè lọ́sùn. Ẹ tún láàbù ẹ̀. Àrídùnnú làlà bí Pasuma. Àrídùnnú làlà bí Wasiu fún. Ẹ pé sókè. Àwọn àgbà tó mọ̀ ní pa ọdún. Ẹ ṣe jọ́sítò náà ní jọ́sítò. Ọmọ jọ́sítò náà ní Paso. Orí MTN. Jọ́sítò náà ní jọ́sítò. Ọmọ jọ́sítò náà ní Paso. Ìdá jọ́sítò. Ọmọ kò kì í ṣẹ̀ṣẹ̀ náà. Kálẹ̀ lọ́ọ̀dẹ́. Kì í ṣẹ̀ṣẹ̀. Alẹ́ lọ́wọ́ lé. Káwùjọ́ lè dùn. Sọ́mọ́dì lórí ọ̀dọ̀ kọ́ni. Kì í ṣẹ̀ṣẹ̀. Ọdún alẹ́ lọ́wọ́ lé. Fásitì kì í ṣẹ̀ṣẹ̀ náà. Alẹ́ lọ́wọ́ lé. Káwùjọ́ lè dùn. Orí lórí ọ̀dọ̀ kọ́ni. Oni ní àǹkí wọ́n yóò wá bọ̀ sí. Ọ̀dọ̀. Ìlọ́dọ̀ jíjọ mi bá sọ. Òyìnbó ní Nàìjíríà. Nínú ùkọ́ à. Alábí oyinbo ọmọ. Aládùúgbò ọ̀hún bọ̀ lọ́sẹ̀ mi o. Bàbí kámọ́lì. Èjìdá mọ̀ sí ọdún ìlú gbogbo. Bàbí kámọ́lì. Aládùúgbò ọ̀hún bọ̀ lọ́sẹ̀ mi o. Ẹ ṣe ẹ̀yin tèmi nínú ùkọ́ àmú. Bàbí kámọ́lì. Ọmọ mi tún ní ìgbọ̀nsẹ̀. Ọkọ̀ mi pa á lè Paso àyàlà mi. Mo ti ráwọn àfa mi Paso. Táyé kọ̀yìn àgbájì. Aláàbí wọn bẹ níbí. Ọkọ̀ mi bá ń lẹ́wọ́ sẹ́ òògùn ní alámi. Bébè mi sẹ́wù. Táyé kọ̀yìn àgbájì wọn bẹ ní kalẹ̀ o. Afalare
fàìbọ́ inú wa asọ́ọ̀mù inú wa àfa aláre ó ń bẹ ní kalẹ̀ o. afa Muhammed o ọmọ bàbá alágbájì kéwù nìyẹn bàzó wọ́n ń bẹ ní kalẹ̀ o. alfa buki o tó lóyà sí wa tí o ga tán tí o wọlé kejì àjíwá alfa buki o ó ń bẹ ní kalẹ̀ o. tọ́ntọ́n bá tún délé wọ́n á tún bá ń jíṣẹ́ fún àlefa wa alfa túnde pépà àsùnmọ̀ àrùn wá sí ìyẹn ojú wa ọkùnrin bá lẹ ẹsẹ̀ òkun lára yìí. ìjọba túbọ̀ oníwájẹ ọmọ ni. mo ti rọrùn alfa mi bá a ṣe ojú wa ọkùnrin balẹ̀ pé kò ní sẹ́wù àdúrà ti gbà. mo tún ti rọrùn tó di ikú ara àmú ojú wa àwọn òpó olóògbé àwọn bèbí dáhùn sùúrù agbára pọ̀ pẹ̀lú tíìmì ọmọ mi náà ní ọdúnlé bá a ti rá aláàbò ṣéun tíìmì ọmọ mi ò kí dáhùn sùúrù agbára gbogbo gbọ́ra lẹ́wọ̀n sùúrù ẹ̀ṣẹ̀ mi ò kí dáhùn ẹ̀jọ̀. tá a bá rí pé báyìí ṣe pé làbájọba àsìkò akọrin lónìí ó dùn mọ́ gbogbo wa àtẹ̀jọ́ ya bàṣọ. mo fẹ́ fún iṣẹ́ kan ṣe ajíbọ̀ àbàṣìmá tẹ́ ẹ bá ṣe é tó bá wú mi lórí látún lè padà wá kúlé lọ́dún tó ń bọ̀ aláàgbé kúnlẹ́kúnlẹ́. mo fẹ́ fún iṣẹ́ kan ṣe jí wá ẹ̀yin tó jẹ́ tèmi nìkan ni o tẹ́ ẹ bá ti lè bá mi ṣe bó bá tẹ́ mi lọ́rùn dáadáa ajíbọ̀ àbàṣìmá aláàgbé kúnlẹ́kúnlẹ́. mo ń padà wá kúlé lọ́dún tó ń bọ̀ aláàgbé lágbára lọ. Oya àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ máa ṣe bẹ́ẹ̀ bá pè mí dáadáa bórí mi bá wúwo ní máa padà lọ́dún tó ń bọ̀ lọ́dún kúnlẹ́kúnlẹ́. ẹ kì í fi ẹsẹ̀ mi kọ́ ìwò. ọlọ́dún ẹgbẹ́rin òtútù sáré ìgbà ṣoṣo. kò fèrè bẹ̀. a máa wá lọ́dún tó ń bọ̀. ẹ kì í ní ẹsẹ̀ mi gbọ́rù ìwò. ẹ ṣì fi máa mú. ìyàtọ̀ ní ṣé òbúdú. tóbi méjì. ọ̀pẹ̀ dásù sáwọn ni. ọlọ́dún ẹgbẹ́rin òtútù sáré ìgbà ṣoṣo. òpópópó sọ́wọ́n dúró báyọ̀ lọ́dọ̀ dáwọ̀ tọ́lá wà ní tóyà wọ́n ti bójú rẹ̀ gbẹ́gà wọ́n ti ní kọ́ òun kúrò ó bá ti kọ́ ní pàwà lórí ìbàdàn rárá wọ́n ti ní kọ́ tọ́jú mi ṣùgbọ́n ọlọ́run ló dùn wọn. òun ló bẹ̀ mí bọ̀ rí àwọn ọ̀rẹ́ mi bàrà ní òwúrọ̀. ìjọba túbọ̀ èèyàn. alukura ni òògbà tàbá ni òòkẹ́ àdìjà tí ni òṣò. òun ló bẹ̀ mí bọ̀ rí àwọn ọ̀rẹ́ mi bàrà ní òwúrọ̀. ìjọba ìṣúná alábà èèyàn. ẹ̀yìn àtàǹbà kò bá kú àlà oṣù náà. ṣáájú. àtàǹbà kò bá kú oṣù náà. gbogbo ẹ̀yìn àtàǹbà kò bá kú àlà oṣù náà. ògo mẹ́rin dà sí ilé ẹṣin. àlọ́bà níkà òun ẹ̀ ṣùdà sílé ẹ̀rọ. ayọ̀ bá níwájú bọ̀wọ̀ jàmọ́. abáríwá rọ̀bà òrìlà. òṣùwọ̀n sí ni
òsínbí sílẹ̀ torí ìmúra ìgbà torí ọ̀rọ̀. Kàdíjà lọ́jọ́ pé. Kàdíjà lọ́jọ́ pé. Ẹ̀yin tí ẹ kàdíjà lọ́jọ́ pé. Fọ́kíà kàdíjà lọ́jọ́ pé. Ẹ̀yin lólùfẹ́ mi. Kàdíjà lọ́jọ́ pé. Àwọn kàdíjà lọ́jọ́ pé. Ọ̀tá ní kí n pò dùn ẹ̀. Kàrí tó sàpò kí ni bá a ṣe kọ́ lọ. Ọ̀tá ló ń lé ìyálé ìjọ. Wọ́n ní wọ́n rà nígbà ọjọ́ ìbàjẹ́. Èyí tó jẹ́ pé wọ́n sọ̀rọ̀ ẹ̀ sí ẹ̀. Ọmọ tí wọ́n ti bá wọ́n ti jáde ẹ̀jẹ̀ ẹ̀lò yàrá mú tiẹ̀. ọ̀tá ní kí n pò dùn ẹ̀. Alẹ́ rẹ̀ ni tó sàpò kí ni bá a ṣe kọ́ lọ. Wọ́n fẹ́ sọ̀tọ̀ lóhùn tó ń yálé ìjọ. Èyí dájú wọ́n ní wọ́n rà nígbà ọjọ́ ìbàjẹ́. Lórí tó jẹ́ pé wọ́n sọ̀rọ̀ ẹ̀ sí ẹ̀. Wọ́n ti jáde ẹ̀jẹ̀ Ayé ti pàṣẹ pẹ̀lú ẹgẹ́. Oké bọ́ọ̀lù, àjọ bí bọ́ọ̀lù. Ayé ti pàṣẹ pẹ̀lú ẹgẹ́ o. Ayé ti pàṣẹ pẹ̀lú ẹgẹ́ o. Wọ́n ti pàṣẹ pẹ̀lú ẹgẹ́. Ìbílẹ̀ ni láti múra ẹ̀dá. Pàṣẹlẹ̀ yàn láti sẹ̀rẹ̀ ẹ̀dá o. Ayé ti pàṣẹ pẹ̀lú ẹgẹ́ o. Ayé ti pàṣẹ mi bọ́ọ̀lù àgọ́. Bàbá ikú. Ayé ti pàṣẹ mi bọ́ọ̀lù àgọ́. Àwọn ọmọ orí pọ̀ pọ̀ rí. Ayé ti pàṣẹ mi bọ́ọ̀lù àgọ́. Àwọn àlùbáríkà tó tó gbọ́mọ. Ayé ti pàṣẹ mi bọ́ọ̀lù àgọ́. Ọ̀rọ̀ àga pàṣẹ. Èmi lẹ́ni tàbí múlá ẹ̀jẹ̀. Súlé mọ́nà ògbó èèyàn mọ̀ ní pàṣẹ. Ilé ògbó èèyàn mọ̀ ṣe súlé mọ́nà. Ayé ti pàṣẹ mi bọ́ọ̀lù àgọ́. Bí méjà méjì ṣàgbọ́ lójú àádìrè ọ̀nà. Bí méjà méjì ṣàgbọ́ lójú àádìrè ọ̀nà. Wòsàn onílé ló wá tẹ̀lé nù. Wòsàn onílé ló wá tẹ̀lé nù. Àwọn tó tẹ̀lé nù tí wọ́n bá ti gbánu ẹ fún ọ ní ìgbánu kọ́tẹ̀sọ̀nù kọ̀sọ̀nù. Orí wọn reset, orí wọn máa reset. Ẹ fún ọ ní ìgbánu kọ́tẹ̀sọ̀nù kọ̀sọ̀nù. Mágbèrè àwọn ní ìgbánu. Torí pé kò sí slogan méjì ní gbó. Wọ́n sọ bẹ́ẹ̀. Àwọn tí wọ́n náà rí bẹ́ẹ̀. Èdè àwọn bọ́mọ̀ fún tí ló sọ pé. Wọ́n bẹ̀ fún sáré kó tó sọ bẹ́ẹ̀. Ó ṣe ọ̀. Èmi ọmọ Àdíjà tó kò múra. Àdíjà kò múra òsùn o. Ojoojúmọ́ ní gbàdúrà pé bẹ́ẹ̀ bá gbọ́ Pasuma àwọn ẹ̀ ní sinmi làwọn ẹ̀ka òògùn yẹn lẹ́nu. Ìyá ni Àdíjà kò múra òsùn o. Bó ṣe ń gbàdúrà ní ọ̀sán ló ń gbà ní òru o ló ń gbà tó wọ ọkùnrin. Bó bá dá ló Pasuma kì í jí wá tèmi náà ní í ṣe. Bí ẹni pé kò bímọ mi ní màsó o bí ẹ ń pẹ́ kò bímọ mi yìí bá o ara àwọn ọmọ ẹ̀dẹ̀rẹ̀ Súlẹ̀ mọ́nà ẹ̀ àmọ́ tí Pasuma nìkan ló jẹ́ kó búra lójú ara àwọn ọmọ ẹ̀rẹ̀ lábàgà ẹ̀ àmọ́ tó bá fẹ́ ṣàdúrà tèmi ní àkọ́ṣe tẹ́lẹ̀ yìí ẹgbẹ́ ni tèmi nàbà wà. Èmi lè lórí ọbí, èmi ni mo ń gbọ́ gbogbo fámìlì, Àjíbọ́lá Pasuma, tèmi làkọ́kọ́. Lẹ́yìn tèmi ó lè kọ́hún, ó lè kọ́rùn káyàtò, ó lè kọ́ Lábísí, ó lè kọ́ mọ́rí ìyàmọ́, àmọ́ tèmi làkọ́kọ́. Èmi lè lórí ọbí,
èmi mọ̀ owó jẹ́ fẹ́ bí olórí ẹbí kẹ̀dẹ̀rẹ̀ wọ́n máa ń dàbí bàbá wọ́n máa ń dàbí màmá alábàgà nínú fámìlì ẹni máa ti jó lórí ẹbí òun ní bàbá òun ní màmá àfolórí ẹbí tó bá jẹ́ pẹ́ pọ̀lẹ̀ tí ò ní ṣẹ́ lọ́wọ́ ajíbọ̀lá bá a sinra bá a sí sinra. àbókí lọ́nà fà. jẹ́bẹ̀ ló pọ̀ jù. ajíbọ̀lá bá a sinra tèmi lákọ́kọ́. àkọ́bí ló jà jù. àkọ́bí tó bá tún ṣe dáadáa ní ìjúbọ́lá ẹja máa là àìmọye àwọn àkọ́bí tójó lórí burúkú làbàkàbà àti wọn máa ń gbé wọn ṣépè àkọ́bí tèmi lọ́dọ̀ àdìjà tó olórí oko tó ṣe náwó sí àkọ́bí tó ṣe kù yangàn àkọ́bí ta lè sọ pé ọ̀rẹ́ mi ni pàdí mi ni àwọn pàdí mi kan wọ́n fi ní ọkàn ní gbòòrò ọ̀rẹ́ pàṣẹlẹ̀ àwọn sísú mi kan wọ́n máa ń jáde tán gbégé fún ẹ̀ndí pàṣẹlẹ̀ mi tí mo tún wá ń ṣe dáadáa tí ò kì í ṣe pé àṣetán mo lọ mú pínọ̀tì fún wọn tí wọ́n sún tó dáadáa kúlẹ̀ bá a sún wọn alàgbé wọn bẹ́ẹ̀. wọ́n lè bá a so. àwọn mẹ́ẹ̀ẹ́dẹ́ mi gan wọ́n fi mí yangàn pọ́nmọ́ pàṣẹ làwọn o. wọ́n lè bá a so. dáadáa bá a so. ó ní táwọn náà fi ń jẹ ó ní táwọn náà fi ń rì àwọn àfáà mi gan pàṣẹ wọ́n fi mí yangàn ó sẹ òògùn yàrá pé àfáà pàṣẹ làwọn àwọn kámẹ́rà mẹ́ńkan area wọ́n fi mí yangàn ní tọ̀rọ̀ pépà àṣẹ làwọn yà àtàrò. báàsì àwọn pfc náà wọn ò sunkún lé báàsì náà aláàbò wọn dúró tán torí pfc gbogbo àwọn gbogbo torí kò sẹ́gbẹ́ mi. àwọn ilé ìjọ wọn kì í mí powó ń powó tábàdébì kan èmi lẹ́kọ̀ọ́ canvas ọmọọṣẹ́ pàṣẹ bóyá gbowó mọ́tò 10 bay 20 bay. ẹlòmíì fẹ́ràn mọ́tò bá a sí o lọ́wọ́ àwọn fans mi kí n ta mọ́tò tó wá jẹ́ 1.5 ní mọ́tò tó fẹ́ rà wọ́n lè ní kó lọ mú 500 wá kó wá gbé mọ́tò yẹn ọlá Pasuma ní ọjọ́ tó bá ti kú ò lẹ́yìn Paso wọn ò lè ṣerú ẹ̀ fún ẹ̀kú lé Pasuma aláàbò ló bá tán. àwọn fans mi tó Paso wọ́n dúró tán àwọn tó kì í ṣẹgbẹ́ PFC bákan fẹ́ràn Paso wọ́n ya pa sí pé Ajíbọ́lá Pasuma aláàbò tí mo ṣojú rẹ̀ mo sì lóye akúnlẹ̀ Pasuma aláàbò mẹ́rin lọ́wọ́. 90% kú ṣe ṣe Paso ni wọ́n pè. àjọ bí bárùkù ẹ pè. 90% kú ṣe ṣe pẹ̀lú dé. Paso ni wọ́n pè. nínú 100% ìgbà o. Paso ti dé 90 mọ́ 10% tó ti kú. wọ́n ní kí ó sì wá àwọn máa ní já ẹ̀gbọ́n Paso àwòkọ́ àwòdì ò fọwọ́ bójú ṣé wọ́n ní ẹ jẹun lára Paso bàjẹ́ ṣẹ́fẹ́ jẹun parí
iná wọlé àyíkáwó ni iná wọlé kan ti ń kára ní gbogbo sùúrù lé bàbá tí kan ti pọ̀ kí iṣẹ́ ti yàtọ̀ táwọn bá a ní ká kan òpólópó àárín wa nìyẹn ògùn pọ̀ ẹgbẹ̀jì gangan nìyẹn ẹgbẹ̀jì inú ẹgbẹ́ ogúnjì nínú ẹgbẹ́ máa ṣe àgẹ́bàjẹ́ kò ń ṣeré rárá àwọn ilé wọn ń ṣeré o Balinga kò ń báyọ̀ rẹ́rìn o àbólóṣì tó bá ti rẹ́rìn inú yíyá ayò tó ní 2021 kó tó rẹ́rìn ẹ̀kan lọ́dún ni kò kí n fi bẹ́ẹ̀ rẹ́rìn lóyún ẹ̀rín tó rìn orí pé kò rìn délẹ̀ orí pé kò rẹ́rìn yẹn délẹ̀ kò rẹ́rìn o tó bá ti rẹ́rìn lẹ́ẹ̀kan báyọ̀ tó ní next year. táwọn àlùkà bàbá tó ní jẹ́ àìdì àwọn mídíọ̀mù ní gan àwọn mídíọ̀mù ní pàṣẹ ọ̀rọ̀ lọ́mọ ó ti jẹun pa wọ́n ṣe sẹ́ńdì owó láti Canada lọ́sọ̀nì láti Amẹ́ríkà ọ̀rọ̀ lọ́mọ ọ̀gá ńlá lórí Facebook lórí Instagram ó ti jẹun bàjẹ́ mo mọ bó ṣe dé láàbáńgá bá a sí mo mọ bó ṣe rí nísìnyí Àlàbí ó àtibọ̀ àbáàsì máa ṣáàtì àtọ̀ tó déngbé ọ̀rọ̀ ọ̀gá ńlá mọ́tìfẹ́tọ̀ mo mọ bó ṣe dé ẹ ò sàlẹ̀ yẹn wọ́n ṣàn ju gbogbo ẹ̀wà látòkè ní ọlọ́pàṣẹ ní òkun lè bá àzúmọ́ ẹ̀sìkè ẹ̀dà ẹ wò kún eléyìí ọmọ táwọn Balinga ní mọ́mọ́ àbúrò burúkú yẹn ẹ̀sìkè ọ̀gá ńlá lórí Facebook lórí Instagram ẹ wo kún wèrè mo mọ bó ṣe dé jíbọ́lá ẹ máa wo kún ẹ̀kún lè bá Pasuma ó ti jẹun pa ọlá Pasuma ni o kẹ́ni gold ọmọ mi Paso kẹ́ni gold o kún lè bá Pasuma aláàbẹ̀ mo ṣe dáadáa ọmọ yàrá àánú bẹ̀ gbogbo ń tọ́ka sílẹ̀ yìí èmi tó ń jọ láì máa ṣe ọlá kí ni wọ́n ń jẹ́ mo ń jọ láàlọ́wọ́ ọba Paso ọlá ọlọ́run ní kúlẹ̀ láàbáńká làbẹ̀ ni wọ́n ń jẹ́ ẹ wá sọ báwọn lọ́tọ̀ pé Maduro kàrósà egungun lè lé ọ̀rọ̀ dúró. ẹgbẹ́ gbomi fún wa lásán gan àjìmọ̀ àmàzùmọ̀ alàgbẹ̀ ògbóso múra omi lásán ló mú omi ló mú òun bá sọ Àlàbí àjìmọ̀ alàgbẹ̀. àjìmọ̀ alàgbẹ̀ kan àbíjíwá. akéwì ṣe òbí orin Àlàbí ó bá Pasuma Àlàbí ó ṣe bára. ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ èjìká tí ó jẹ́ bẹ̀rù ìjà. àlùbáríkà gbọ́dọ̀ lọ. ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ èjìká tí ó jẹ́ bẹ̀rù ìjà. mo jẹ́ dúpẹ́. àdìjà kúkúrú tún àìwá. tí o bá sì tọ́ kí lọ́wọ́ àgbélé kan. àdìjà kúkúrú ò ṣe ẹkún àdúró tì í o. ọlọ́run Paso náà ń gbọ́. òkú Paso lọ́jọ́. àwọn Paso náà. bàbá ikú Paso lọ́jọ́.
ọlẹ́ máa ń fẹ́ ikú bẹ́ẹ̀ jájà kò dá. ọmọ ọlẹ ìjọba tún. ẹ má fi rí bẹ́ẹ̀ dé ìjà kò rẹ pẹ́. bàbí bámọ ẹ má fẹ́ ikú bẹ́ẹ̀ jájà kò dá o. ọmọ ọlẹ. ogun fún olú bá gbé dà o. àjọ tó àrùn kù. apẹtẹ ẹ̀rí yẹn màlúù lọ́kọ̀ ẹ̀ lọ́jọ́ kọjá. màlúù tí ẹ̀rí yẹn ó tó fẹ́rin làwọn ẹ̀ka ọkùnrin. ládùúgbò mi. erin tí ẹ̀rí yẹn ó ká sókè fún kìnìún olólàjọ lọ́jọ́ kọjá. ẹ̀rọ kìnìún tí ẹ̀rí yẹn ó tó fẹ́ lọ́wọ́ ẹ̀ka ogun. ó bá sọ ẹ̀ ó sì ẹ̀ bọ̀ yìí ó tó bá mú náà nìyẹn. ẹ̀rọ kìnìún tí ẹ̀rí yẹn tí gbogbo ẹranko ń júbà fún òun tó ń júbà lọ́wọ́ ẹ̀ka ogun nìyẹn. nípa àti ọ̀rẹ́ àkàtà. Ẹni ọlọ́bí bá ti àjíbò wọ́n fẹ́ lọ́hún dá ìmọ̀ owó fún ọ nísinsìnyí bàbá òkàdùkà lọ́mí o. Owó ọlọ́run ló ṣàánú mi ò pàṣẹ. lọ́sì owó ọlọ́run ló ṣàánú mi o. Owó ọlọ́run ló ṣàánú mi ò pàṣẹ. owó ọlọ́run ló ṣàánú mi o. Jíbọ́lá mà yá lọ́wọ́ náyà. Ẹ ń tẹ̀lé mọ̀ mọ́ wa o. Oníbẹ̀ṣẹ̀ máa ń ṣe àtúkọ̀ fún ọ̀fọ́ táwọn tí wà ní ìbáṣọ ọ̀gbìn. Adẹ̀tún fún amówó délé làbà ìrà ìjìbá a máa pín sí àwọn náà ọ̀dọ́ lọ́sọ. Òṣèpèsè Ọlátúnjí dádìdì ní gbòòsò. àjọ tó àrùn kù gbogbo lé. Ọmọ bá òjòkú àwọn tí máa ṣe sálẹ̀ ni ẹ. Àwọn tí United Kingdom lẹ́yìn o. Ọmọ bá òjòkú ní gbogbo ìgbésẹ̀ prince. Torí ìwà náà ṣe wálé àwọn ilé ọdún o ojú ìpín èèyàn òkè. Police officer ní gbogbo Manchester kéèyàn tó lè ṣọlọ́pàá nílùú òyìnbó kéèyàn tó lè ṣọlọ́pàá nílùú òyìnbó ajẹ́pẹ́ ti dán ọmọ bẹ̀ wọ́n ti rí pé owó ẹ̀ clean ò ní crime kankan gbogbo lè ṣe police nílùú ọba nílẹ̀ police officer ọmọ ọ̀jẹ̀ láàdé. Ọlátúnjí dájú gbogbo ọmọ ọ̀jẹ̀ tó gbèsè. ìjọba tó àbúrò àdéjà. Látọ́jú princess Lọ́lá ọmọ Lọ́lá ní ìhòòhò princess ọmọ òṣèré ọmọ bá wa lórí ìgbóni ọ̀ṣọ́mọ kí ọ jẹ́bẹ̀ ọmọlé. ọmọọba tó fọmọba jíwẹ́rẹ́ ọmọọba tó ń ṣàyà ọmọọba ajíbọ̀rẹ́ àmàkà ẹ̀ẹ́dẹ́gbọ́nlẹ́mọ́gẹ́ tájú rẹ̀ òjẹ́ Látúnjí. Àwọn tí máa ṣú àwọn tí máa ṣe ẹ́sítọ̀ àwọn tí ṣọ́ọ̀kì ẹgbẹ́jọ́ ọmọ bọ́ọ̀lùfọ̀ èyí alábi bá ti máa rìn àkèrè òṣèlú orí. Ọba Israel Okunlọ́lá ní ọ̀hún ọ̀ṣọ́ akérèṣọ́ ní ọ̀hún ọba Israel náà ń lé ẹ̀rọ àlọ́gbó dọ́là lọ́nà ọba Israel Okunlọ́lá akérèṣọ́ ògbórí. Ẹ̀ṣọ́ ọjọ́ táwọn tí kókó náà ti bá wa sí wọ́n ṣe dáadáa ibi epo náà wà ibi epo ní wọ́n kúnlẹ̀ bá a sí náà ọkọ̀ tó lórí tòlú lọ pẹ́ l'Amẹ́ríkà ọkọ̀ tòlú lọ pẹ́ mi l'Amẹ́ríkà ọmọ òṣèkèrè ṣojú Lọ́lá tó tún lé olúwa ọkọ̀ mi ń bá ẹ̀ ọ̀làkájú mi Ọlátúnjí òṣèlú sáké.
àwọn tẹ̀sọ́ àwọn ẹ̀ṣọ́ promotions sàkéèké yíṣẹ́ àwọn tí wọ́n tọ́lọ nation àwọn tẹ̀sọ́ promotions oṣù sàkéèké ayọ̀dé ọmọlọ́lá oṣù kan akéré ṣòlù òyìn ọmọ ẹ̀sìpẹ̀ ọmọlọ́lá ẹgbẹ́jú tájú tún ní ìyá túnjì o ẹgbẹ́jú tájú tún ní ìyá túnjì o. Sàkéwì Káyọ̀dé o. Ẹlẹ́ Sàkéwì Káyọ̀dé o. Sàkéwì Káyọ̀dé o. Bàbá Péjì o. Sàkéwì Káyọ̀dé o. Àwọn tí mo lọ ń bẹ̀ o. Àbókí ọba fún Sàkéwì Káyọ̀dé o. Ìjọba tún ó lé. ọlọ́dúnjú ni wọ́n lè yọ sí ọkọ̀ lọ́lá ọjọ́ ẹ̀sà kẹ́míkà ẹ̀dẹ̀ ọmọ ṣe ọjọ́ ẹ̀sà kẹ́míkà ẹ̀dẹ̀ àjẹ́ ìṣe bí ẹni gbogbo coconut ọba Israel okùn lọ́lá ilẹ̀sà kẹ́kà lọ́gbọ́sọ ọjọ́ ẹ̀sà kẹ́ ó tún ti náwó tán ó tún fún mi lọ́gìndì àlàbù ẹ̀sà ọjọ́ ẹ̀sà kẹ́kà ẹ̀dẹ̀ tí n bá dé London màá jíṣẹ́ fún ẹ̀ṣọ́ pé mo ṣẹ̀tọ̀ ọ̀pọ̀ tí wọ́n kábíyèsí Israel ọba ọkọ̀lọ́lá ní ìrọ̀bẹ̀ ẹ̀kọ́ gbogbo náà àwọn tí gbogbo náà tí kàlẹ̀ ẹ̀mọ́ ṣe. Africa money black. láwọn ẹ̀rẹ́ ẹ̀bẹ̀ lá okùnlọ́lá o. ọmọ Israel ó lè rà ó lò àwọn bá yà ó fi ṣe àwọn ẹ̀rọ ìjọba tí ẹ̀rọ náà ìjọba tí èèyàn tí èèyàn tí olówó lọ́wọ́ kò gbọ́dọ̀ bá ẹ̀dá ṣá. èèyàn tí ò ní máa ní lápò gbọ́dọ̀ máa daṣọ. ẹyẹ tí ó jẹ́ wọn kànú o gbọ́dọ̀ máa daṣọ. báyọ̀ sì ní bá náwó ojú wọn máa zó ọmọ nílé bá ọ̀tá kàájọ ní tó tí ó. àtúndẹ́rì tó lájọ ṣẹ́kù o olóòótọ́ tí ó bá lájọ ṣẹ́kù o. ọba Israel owó bẹ́ẹ̀ máa bá ọmọ tẹ̀sán ẹgbẹ́ ìrúbọ̀ níṣẹ́ ló fọwọ́ bá dé ìgbésẹ̀. ọmọ ọlẹ kábíyèsí ọ̀rọ̀ máa gbẹ́sẹ̀ náà. ọmọ ọ̀gá bàbá ọ̀rọ̀ máa gbẹ́sẹ̀ náà. ọ̀rọ̀ máa gbẹ́sẹ̀ àjọ oṣù wa ọlọ́dún tí dájú nínú ìyẹmọ̀ ṣe ńlá. ilé police officer ọkọ̀ lòdì lọ́lá. ẹlẹ́sà kẹ́mi Káyọ̀dé náà ṣe àwọn ẹsẹ̀ ẹ̀mọ ṣe gbọ́. ẹsẹ̀ fún gbogbo ibi sí ìmọ̀dù ìlànà. adúlùkọ̀lù àdùgbò ẹ̀ṣẹ̀. ẹ̀ṣẹ̀ báyìí o ẹ̀ṣẹ̀ báyìí o ẹ̀yin lẹ́yìn lókùn tí ń bọ̀ ẹ̀ ò kà sí. ẹ̀ṣẹ̀ máa sọ pé ẹ̀ṣẹ̀ ń bá.